ban gbe kini e wa le kan si Sheikh Dr. Al-Fulani Facebook e lo follow Facebook Facebook ke le bo Salam alaikum. Hello, salam alaikum. Karosa. Salam alaikum. Wa alaikum salam sai Karosa. Khadija tul Kubra. Sa. Lati ilu Kaduna. Kaduna sa. Ori bulletin wo wa? Wallahi at your phone. Ori phone le tin wo. Ori TV ati yo ati baje. So. Ori phone le tin wo. Ori phone le tin wo abi? Lati Facebook. Lati Facebook e se jare. Yes sir. Alhamdulillah rabbil alamin. Alaja Khadija. Sa. Ah, tri de wan rerin bayi. Sa. Kini oruko obirin akoko? Who are the first people to embrace Islam? Ki loruko obirin akoko awon ton gba Islam po o. Awon ki loruko obirin akoko to koko gba Islam. Nana Khadija. Nana Khadija ewi be Nana Khadija oya so be oya sa Nana Khadija ewi be Nana Khadija o ti ya e ma wi bi se so ma tin soro le e ma wi ni ma tin soro lo ya Nana Khadija o ti ya Nana Khadija mo lo o ti ya ah e be gbebun ni Emo ebe ba five. Ebe ba five je mo mi lara. Ah, okay o. Nana Khadija ni o. E ba mi daruko mewa, e ba mi daruko merin ninu awon ta nabi promise la aljanna lataye. Tolo ni ka nabi promise won. Ya Rasulullah. Ee. Ah. Ah, you are new with your law. You are new with your law. That's why I'm back by the land. Ah, ah. So I get quite a bit of baggage. Ah, ah. Yeah, I got your money. He's very fire. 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 Ma ya gbara. O ya la on customer gbon laye bayi Olorun. Erin la won to ba wole leni. Oro kan erin kan. E wo. Nana Khadija e so be. Sa. Nana Khadija. Nana Khadija. O ti ya. Ah. Any man on you. Bismillah ar-Rahman ar-Rahim. Alahakum at-takathur. Oya kafun mi. A'udhu billahi minash shaitani rajim. Bismillah ar-Rahman ar-Rahim. Wow. Alahakum at-takathur. Aliwat. Epada. Nana Khadija. Nana Khadija. Nana Khadija. Edahun. Nana Khadija. Sa. Oh yeah, etun bere. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Alahaqumut taqasir. Atta zurtumul maqabir. Kalla sawfa ta'lamun. Thumma kalla sawfa ta'lamun. كلا لو تعلمون إلما اليقين لترهنها عين اليقين إيه نانا كاديجا ثم لترهنها إيه نتوني ها ah, ki ma to binu. Ah. Mama Adija. Sir. Lati odo eru Olorun e gba 20,000 naira. Ah. Ese sir.
10,000 naira. Wọ́n gba nọ́mbà rẹ̀ lọ́wọ́. Fọ́sọ olókìkí ọmọ, mo rí pé ọ̀nà ti bẹ̀rẹ̀ rìn yo, ẹ wá gbà mí báyìí. Ìwọ wá ọ̀nà mo tún wá já sí láàárọ̀ yìí. Nana Kadija. Nana Kadija. O ra pe ise to se fara mi ni pe rẹrin lo pade alufurani oro kan ma fe ni pade e yo kan ma ku ebu fun oni Nana Kadija ni ba te wa go Ewa gba mi ba itori ondo ni mo wa se mi di andara e gba mi gbogbo aye e gba mi Nana Kadija ta lo kokon gba Islam lobirin sa ta lo kokon gba Islam lobirin Nana Kadija oya mo fe ri Nana Kadija mo fe ke mo ba mi wi Nana Kadija o ti ya Nana Kadija mo lo ya Nana Kadija o ti ya oya Nana Kadija alo ya Nana Kadija láti ọjọ́ báyìí sá foundation ẹ bá fún Nana Kadija ní 10,000 sí ó jẹ lò ó ẹ ṣe sá ó jẹ 30,000 sáwọn ilé fún Nana Kadija ẹ máa lọ yé yóò mọ wíwé lè rí lẹjọ tó ti gbẹ o ẹrin ni o ẹ gẹlẹ ẹ ká fún ni olóhẹ ẹlẹrin ẹyẹ